ẹ̀yin ìyá àti bàbá káàkiri àgbáyé àánú Ọlọ́run ní fi sílẹ̀ o ẹni rí ìbànújẹ́ ẹni mọ̀ ìbànújẹ́ ẹni kò ìbànújẹ́ ẹni pàdé ìbànújẹ́ nígbà kọ̀ọ̀kan àrílùmọ́ bí owó ọ̀rọ̀ yín ló tún dé yóò tún solówó ẹ̀ ní mọ̀sọ̀mọ̀sọ a fẹ́ kó ìgbọ̀nsẹ̀ ọ̀rọ̀ kan tán lẹ̀ a fẹ́ kó ìgbọ̀nsẹ̀ ọ̀rọ̀ kan tán lẹ̀ pápápá láwa ṣe Ifẹ̀ ní púpọ̀ ṣe lẹ́nu wá Ìbàdàn ní púpọ̀ ṣe ní Ìwó Ròdù Ọ̀yọ́ ní púpọ̀ ṣe lákẹ̀sán Èkó ní púpọ̀ ṣe ní Dùmọ̀tà Ọ̀tà ní púpọ̀ ṣe ń Ṣàngó Ẹ̀gbá ní púpọ̀ ṣe ń Láfẹnwá àti Ìtọ̀sìn Ìtọ̀sìn now ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ́ẹ̀ yín ìyá àti bàbá mi pé kẹ́ bá ń pín program yẹn ẹ jọ̀ọ́ torí Ọlọ́run kí àwọn màmá wa bàbá wa àwọn ẹ̀gbọ́n wa kí wọ́n lè wọlé a fẹ́ kó ìgbọ̀nsẹ̀ ọ̀rọ̀ Professor Tóyìn Fálọlá a fẹ́ kó ńlẹ̀ lálẹ́ yìí because ìgbọ̀nsẹ̀ ọ̀rọ̀ tá a bá kó tá a kó tán ìmọ̀ ń dòórùn pani ni so mo kí gbogbo ẹ̀yin bàbá màmá gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n tẹ́ ń fọkàn bá àwọn ọ̀rọ̀ yìí lọ láti ìpìlẹ̀ láti bẹ̀rẹ̀ àánú Olódùmarè ò ní fi sílẹ̀ inú mi dùn pé ẹ mọ̀ mí pé bí ọba ní tó ṣe ẹ̀ṣẹ̀ kì í dédé iṣẹ́ lásán bí ọba ní tó dé mi ò ní tẹ̀sán mọ́ because mo fẹ́ mú nǹkan kan jáde nínú ọ̀rọ̀ tí Professor Tóyìn Fálọlá tí wọ́n sọ lórí ìfọ̀rọ̀wérọ̀ wọn pẹ̀lú Mr. Edmond naturally ó yẹ kí n ṣe níbi tí mo ti máa lo fídíò yẹn gangan ni ṣùgbọ́n ṣé ẹ gbàgbé pé copyright a máa wà pẹ̀lú fídíò a ti ṣe tàkọ́kọ́ àti mú jẹ fídíò ilé igun ju tàkọ́kọ́ lọ tá bá ní ká gbìyànjú ká tún lò ó lè dàbí ẹni pé a ń gbé iṣẹ́ oníṣẹ́ kò dẹ̀ sáǹfààní láti gbàṣẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n gé mi ò fẹ́ dàbí tiwọn àti pàápàá kó lè bá àyà wa ká máa lò ó ká máa sọ̀rọ̀ ẹ̀ pápápá eléyìí yóò jẹ́ kó yá Mr. Jimoh Ọlálẹ́yẹ láì tí ìbéèrè stika ẹ̀ra stika fún mi iná ò ní tánwó yín ẹ bá ti ń tọ́ bàpọ̀ ẹ̀ máa rí mú jáde lágbára Ọlọ́run bùkátà lé yín bùkátà ẹbí yín kò ní ga jù yín lọ lágbára Ọlọ́run àwọn bàbá wa wọ́n lọ tí wọ́n bọ̀ wọ́n sọ̀rọ̀ kan wọ́n ní ìnáwó ilé ìyá ò ṣeé yẹra fún ẹni ó yẹra fún ìnáwó ilé bàbá rẹ̀ yọ kàbùkù ìnáwó ilé àná ò ṣeé fi sakọ ń mọ̀ bá sọ pé fẹ́ ṣe ìnáwó ilé àná rẹ̀ kọ wá kọ̀ pàkọ́ kú pé kọ̀ọ̀kan ọ́ ìyàwó rẹ̀ tọkàn ń kọ́ yóò yọ gẹ́gẹ́ bí ọkọ báńgẹ́ tí hàn yọ ọkọ tí ò mójúṣe ẹ̀ lágbára Ọlọ́run gbogbo ẹ̀yin bàbá wọ̀nyí ojúṣe yín ò ní jẹlòmíì lágbára Ọlọ́run God bless you ẹ kàn ràn mí lọ́wọ́ láti bá mi pín program yẹn mo fẹ́ káwọn èèyàn díẹ̀ sí kí wọ́n kàn wọlé sí kí n sì bẹ̀rẹ̀ pápápá kí n sì yanjú ẹ̀ pápápá kí n sì parí ẹ̀ pápápá so having said that ṣé ẹ gbàgbé mo mọ̀ pé ẹ̀yin bàbá màmá mi ẹ fi gbogbo ara understand mi tẹ́lẹ̀ ṣùgbọ́n ẹ ti mọ̀ wípé Awíkonko ò láṣejù ọ̀rọ̀ lọ́ba mo kó mo rò wá pé àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ yìí àwọn èèyàn kan ni wọ́n ń fín ọmọkùnrin yìí lápè tí wọ́n ń fọ figiro lọ́nà ọ̀fun ló jẹ́ kó máa sọ̀rọ̀ tí ń sọ
pápápẹ́ má jẹ́ kí n dá yín lágara bẹ́ẹ̀ ṣe ń bá mi ṣí ààyè yẹn àkàndò ní mú yín lọ́wọ́ ẹ̀ sì ní fọwọ́ òun gbé àgbégbìn ọmọ lágbára Ọlọ́run. Now mo play àwọn àpilẹ̀kọ kan nígbà tí mo kọ́kọ́ sọ̀rọ̀ yẹn lánàá because Ọ̀yọ́ rò pé ó fẹ́ fọ wọn ṣé ẹ gbàgbé pé Ọ̀yọ́ lèmi náà ṣùgbọ́n Ọ̀yọ́ tèmi yàtọ̀ níwọ̀nba n ò wà bias lórí ìtàn. Mo tún rí nǹkan kan tí Ọ̀yọ́ tún post pé ọ̀pá Ọ̀rànmíyàn this and that kì í ṣe ọ̀pá Ọ̀rànmíyàn kọ́ bíríkì ní nǹkan kan ní kì í ṣe rí lọ̀pá Ọ̀rànmíyàn níbẹ̀ nílé Ifẹ̀. Ok, à ń bọ̀ lórí ẹ̀. Ẹ má ti jẹ́ kí a sọ púpọ̀ lọ́rọ̀, màá ní ẹ má sọ púpọ̀ lọ́rọ̀, ẹ má ti jẹ́ ká sọ púpọ̀ lọ́rọ̀. Ẹni à ń gbéyàwó bọ̀ abá kì í garùn. Now so pápápá eléyìí tí mo fẹ́ sọ̀rọ̀ ń bẹ̀ lónìí ní Ọ̀yọ́ Legacies gbé jáde nínú ọ̀rọ̀ tí Professor Tóyìn Fálọlá sọ wípé Ifẹ̀ was sacked twice in 19th century by Modakeke and Ibadan. Tẹ́ ẹ bá gbàgbé èmi ti wá sọ̀rọ̀ rí ńgbà kan ńgbà tá ń sọ̀tàn yìí ń pé Ifẹ̀ àbí Ìbàdàn wọ́n ti lo Modakeke gẹ́gẹ́ bí irinṣẹ́ láti máa kọlu Ilé Ifẹ̀. Ọ̀rẹ́ mi Ìbàdàn sáré jáde pòkì bí ìkẹta tán bóyá bí ìjọ́ kejì àbọ́jọ́ kẹta tó fi mí ṣe ẹ̀yẹ wípé pé wọn a tún ti gbé mi ìdè o ìjọ wo ni Ìbàdàn ran Modakeke lọ́wọ́. Mo wá ní àti Modakeke gbàyìn àti Ifẹ̀ Ìbàdàn gbàyìn àti Ìbàdàn sìn ni wọ́n wà nínú àwọn tí wọ́n fúẹ̀lì ogun Modakeke àti Ifẹ̀. Ìyàtọ̀ wà ń bẹ̀. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni pé gbogbo ogun Ìbàdàn ni wọ́n ran Modakeke lọ́wọ́ lákọ̀ọ́kọ́ ṣùgbọ́n àwọn èèyàn bíi méjì péré mẹ́ta péré níbàdàn nínú ọmọ Ìbàdàn ń lọ sọ́pọ́ọ̀tì Modakeke lẹ́ẹ̀kejì. So ìgbólò yẹn kò yẹ ká máa sọ mọ́ torí pé àwa àti Modakeke ìyá kan bàbá kan ló bí wa. Ifẹ̀ Modakeke àlàáfíà ní bẹ́ńbẹ́ ìdàgbàsókè ní bẹ́ńbẹ́ kò sógun kò sọ́tẹ̀ àjọ ń jayé rúra ni. Mo lè kó ònú Ifẹ̀ ní ìsèké wọ Modakeke lọ bí mo ṣe ń rìnrìn àjò mi nìyẹn. Àwọn tí mò ń bá ṣe jù inú Modakeke wọ́n wà. So ọ̀rọ̀ lọ́kọ̀ọ̀rọ̀ ló jẹ́ kí n mẹ́nu kàn án. So Ifẹ̀ was sacked twice in 19th century by Modakeke and Ibadan. Ifẹ̀ people shouldn't be telling the story. So eléyìí tí gbólóhùn tí bàbá wa sọ nìyẹn mò ń bọ̀ wá play ẹ o. Ìbàdàn wa àbí Ọ̀yọ́ wa fi kún wípé Ifẹ̀ people shouldn't be telling the story of Odùduwà ibi tí mò ń bọ̀ gangan nìyẹn. The kingdom Odùduwà built in Ifẹ̀, not current one in Ọ̀ṣun, fell and buried long time ago. Mo fẹ́ jẹ́ kó yé wọn wípé kingdom tí Odùduwà bury t'Odùduwà dálẹ̀ tàbí t'Odùduwà promote tàbí tí ó jẹ́ kó Odùduwà olókìkí nígbà náà ó náà sì ní Ilé Ifẹ̀ tó wà ń bẹ̀ dì sìn. Máa proof ẹ̀ pẹ̀lẹ́ rí. So fell and buried long time ago. Ife people should start Ife story from how Alafin and his Basọ̀run Ògúnmọ́lá resettled Ife refugees in his current location. Because bàbá wa Ọba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta ó ní wọ́n sọ̀rọ̀ yẹn wípé ogun Modakeke ti Ilé Ifẹ̀ rí, ogun Modakeke ti Ilé Ifẹ̀ kúrò rí, and with all sincerity ogun Modakeke ti Ilé Ifẹ̀ kúrò rí lóòótọ́ ní tẹ́mi mọ̀ dáadáa. So bàbá Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta ló sọ pé ogun Modakeke ti Ilé Ifẹ̀ kúrò rí. Ìgbà tán máa sọ tí wọ́n fẹnu dídán sí pé ìbò kan wá ń gbà yẹn wọ́n dárúkọ ẹ̀ èmi ó sápá mi lórí pé wọ́n rán wá gómìnà rán wá sí Ilé Ifẹ̀ pé ìgbà tó dé Ifẹ̀ ó sọ pé òun dúró láti alẹ́ mọ́jú pé Modakeke wà peaceful, káràkátà ń lọ lílọ bíbọ̀ ń lọ, ṣùgbọ́n Ilé Ifẹ̀ dàbí dumping site. Number one tí mo fẹ́ kí gbogbo ẹ̀yin àgbààgbà ó kíyèsí ó ní pé ká ní bàbá wa Lámídì Adéyẹmí rí Ilé Ifẹ̀ gẹ́gẹ́ bí orírun wọn, gẹ́gẹ́ bí orísun wọn ò ní promote Modakeke ju Ilé Ifẹ̀ lọ. Wọ́n ò wò níwò àgbàlagbà wípé
ilé bàbá mi ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, kò yẹ kí n fẹnu àbùkù kàn, but unfortunately bàbá wa Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta àwọn ò ṣe bẹ́ẹ̀. Ẹ̀rí eléyìí wà, fídíò ẹ̀ wà níbi tí wọ́n ti sọ, so mo lè ya gbogbo ẹnu láti sọ bẹ́ẹ̀ wípé wọ́n sọ bẹ́ẹ̀. So wọ́n wá ní ńgbà tí ogun ti lé Mọdákẹ́kẹ́ pé ogun lé Ifẹ̀ lọ sí Òkè Igbó, pé Báṣọ̀run Ògúnmọ́lá ló wá rìsẹ́tù Ilé Ifẹ̀ síbi tí wọ́n wà yìí. My first question, ẹ jẹ́ kí n kọ́kọ́ ka kiri ìtàn kí n wá play ọ̀rọ̀ bàbá wa kí n wá bẹ̀rẹ̀ sí ní dáhùn ẹ̀. Okay, Ògúnmọ́lá resettled Ife refugees in this current location. Let's gather here and take some history lessons. The truth hurts, but it is still the truth, not all those accidental historians. Today, all across the world, from the departed and the living, the works of Professor Tóyìn Fálọlá have remained legendary as an authority on history, including Yoruba history. So now, only when you tell the truth, you will not have many friends. Or your legacy is not new. You will not have many friends because not everyone can endure the truth. Because for every lie, there is always need to tell another lie, to cover another lie, to cover another lie, and lies continue. Lamba, àgbélẹ̀rọ ìtàn, irọ́ labis, ìmínibáwí awíkótókòtó, awíkàtìkàtì, alárékérekè, òpùrọ́ gbogbo, we continue despite all hard evidences. Edmund Ubilo and Professor Tóyìn Fálọlá engaged each other, and Oyo does not need to pay them to tell the story. After all, many know, but they are trying to change the narrative by trying to manipulate all unsuspecting people. After all, it is in the books from Aláwìyé to all the books of J.F. Àtàndá, Saburi, Bíọ̀bákú, Tóyìn Fálọlá, and many other erudite scholars. Lágbára Ọlọ́run, mò ń bọ̀ lórí eléyìí tó sọ pé wà nínú Aláwìyé yẹn, mò ń bọ̀ wá pìkì ẹ̀. Now, ẹ ti gbọ́ nǹkan tó sọ. Boko ọ̀bá jìnnà, kò yẹ kí láwó kó, ẹjá bẹ̀rẹ̀ padà. Sánsan. Sacked twice in the 19th century. If it was sacked twice in the 19th century by Mọdákẹ́kẹ́ and Ìbàdàn. Ẹ gbọ́ lẹ́nu horse's mouth. Ife was sacked twice by Mọdákẹ́kẹ́ and Ìbàdàn. Now, Ọ̀yọ́ legacy sọ pé Báṣọ̀run Ògúnmọ́lá ń ló relocate Ifẹ̀ padà sí current location wọn yìí. Ẹ wá já béèrè, Ilé Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ jà, wọ́n ní Ifẹ̀ kúrò lé, wọ́n wá relocate Ifẹ̀ sí another location. Kí wá lóde tí Mọdákẹ́kẹ́ tún fi wà lẹ́gbẹ̀ẹ́ wọn? First question, ńgbà tẹ́ ní àwọn méjì jà o, ẹnìkan wá lé kan kú o, ńgbà tí wọ́n bá fẹ́ relocate wọn dá wọn padà síbi tí wọ́n ti wá, ibòmíì ni wọ́n relocate wọn sí, ṣùgbọ́n àwọn tí wọ́n jọjà tí wọ́n wà ń bẹ̀, àwọn sì wà ń bi tí wọ́n sì wà náà. Does that make any sense to anybody? Nígbàkígbà tí ogun bá jà nínú ìlú, àwọn kan ó lọ, àwọn kan ó dúró. Mo láǹfààní àti sọ fún ọ pẹ̀lú ẹ̀rí àrídájú pé Ilé Ifẹ̀ ò kúrò níbi tí wọ́n wà rí. Ọ̀yọ́ ni alárìn kiri láti ìpìlẹ̀ ayé wọn. Ọ̀yọ́ kan náà lẹ́yẹ ó, Ọ̀yọ́ kan náà lóko, Ọ̀yọ́ kan náà ní Ọ̀yọ́koro, Ọ̀yọ́ kan náà ní Bọ̀gú, Ọ̀yọ́ kan náà níbi tá ń pè ní Kàtúngà, Ọ̀yọ́ kan náà ní Gbòho, Ọ̀yọ́ kan náà ní àgọ́ ọ̀já. Ọ̀yọ́ nìkan náà ni alárìn kiri tí ń sá káàkiri. Ilé Ifẹ̀ was in the same place tí wọ́n wà láti ìpìlẹ̀. Ìyàtọ̀ tí máa ń wà níbi tí ogun bá jà àti ṣé pro-war tàbí after-war ò ní wípé níbi tógun ti jà, tógun pààyàn, tógun pa igbá, tógun pàwo síbẹ̀, tán pẹran síbẹ̀, tán pè nǹkan kan síbẹ̀, yóò ti wà nínú oòrùn. Wọ́n ti dáná sun gbogbo tí ń bẹ́ẹ̀ torí pé amọ̀ lásán àtọparun ni wọ́n fi ń kọ́lé láyé àtijọ́. Gbogbo àrí fọ́tò tí mo fi hàn, fọ́tò Aláàfin Adéyẹmí Alówólódù àkọ́kọ́,
ìmọ̀ ni wọ́n sì fi kọ́lé náà fi kọ́ pálásì wọn. ìmọ̀ nìkan àtòkè àti gbogbo ara ẹ̀ ìmọ̀ náà fi ṣe. bàbá Lówó lódù dúró, èbó dúró sẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n jọ ya fọ́tò. ìmọ̀ ọ̀pẹ nìkan náà sì fi kọ́lé as at then. So ogun dùn ún jà ní táìmù yẹn, bó ni wọ́n ṣe ń jagun lásìkò náà, wọ́n máa ń taná ran lé ni, tán bá ti taná ran lé, ilé máa jó àjóràn, ilé ìmọ̀ tó ti gbẹ ẹ̀ ṣe taná sí tí ò ní ràn, bọ́ bá ti ràn gbogbo àwọn èèyàn tí ń bẹ́nu ilé ọ̀sà jáde ni. àwọn tó bá ṣàgbákò mọ́, àwọn tó ṣàgbákò ọfà wọ́n ń kú lọ nìyẹn. àwọn tí ó rí kó yọ ibi tán bá rí wọn ó forí lé. tẹ́ bá sọ̀rọ̀ nípa òkè gbó, Ifẹ̀ náà ló lòkè gbó. ẹ mọ Ọ̀ọ̀ni tí wọ́n ń pè ní Dérin ọlọ́gbẹ́ ńlá ni. Dérin ọlọ́gbẹ́ ńlá ló jàgbalẹ̀ dókè gbó. Ifẹ̀ ló lòkè gbó. ńgbà wọ́n padà pín ìpínlẹ̀ Ọ̀ṣun kúrò lára dán pín ìpínlẹ̀ Oǹdó tí ìpínlẹ̀ Ọ̀ṣun wà lára Ọ̀yọ́, ńlá fi odò Ọ̀ọ̀ni, odò tán pè lọ́ọ̀ni yẹn, Ọ̀ọ̀ni Dérin ọlọ́gbẹ́ ńlá ló jagun débẹ̀. Dérin sókùn ní jẹ́. ọlọ́gbẹ́ ńlá níbi ogun yẹn wọ́n ti fi ọlọ́gbẹ́ ńlá kún orúkọ ẹ̀. tí wọ́n bá tó bá ṣàyàn ní nǹkan, ojú ọgbẹ́ ẹ̀ máa tóbi. tó Oǹdó bá fẹ́ pé wọ́n á ní àrí nǹkan bá wá jà o, ṣùgbọ́n ojú ọgbẹ́ rẹ̀ líla, ojú ọgbẹ́ rẹ̀ líla, ojú ọgbẹ́ rẹ̀ níla, ojú ọgbẹ́ rẹ̀ fẹ̀. bí ó lágbára o, ẹni tó bá ti sábẹ̀ ojú ọgbẹ́ rẹ̀ máa fẹ̀ ni. náà fi sọ ní Dérin ọlọ́gbẹ́ ńlá. ń ló jàgbá gbogbo ilẹ̀ yẹn. Ifẹ̀ ló nílẹ̀ wọn títí dé gbogbo bẹ̀rùn. Ìsọ́yà ni o, àyè kókà ni o, gáràjì ọlọ́dẹ ni o, Ifẹ̀ tẹ̀dó. fúnra lára wọn wọ́n kúrò ní òkè gbó. bí ọ̀dà náà ẹja bọ́ síbẹ̀ òun, ká tẹ̀dó síbẹ̀ òun, náà fi ń pè ní Ifẹ̀ padà tẹ̀dó. àwọn ẹlòmíì máa ń rò ní pé Ifẹ̀ tẹ̀dó ni, irọ́, Ifẹ̀ tẹ̀dó síbí padà. so Ifẹ̀ ilé, Ifẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn ò kú òun bẹ̀. ilé yìí jẹ́ àlàyé fún ọ̀rẹ́ mi. Twice they relocated, went to Okegbo. The place was sacked. They relocated to Okegbo. The place was sacked. Kí wá ní ń dùn nínú Ọ̀yọ́? ká pé bẹ́ẹ̀ ló ṣe rí ní tòótọ́ o, mo kàn béèrè ni o, ká pé bẹ́ẹ̀ ló ṣe rí ní tòótọ́, kí ní ń dùn ní Ọ̀yọ́? Ọ̀yọ́ tí ò ní sinmi láti bẹ̀rẹ̀ ayé wọn. ẹ mọ iye Aláàfin tí ò fowó rọrí kú ni. látẹ̀yẹ o, lọ́gbá, lọ àwo, iye ọdún kan ní Bọ̀gú, iye ọdún kan ní Gbòho. Yes, 40% stay back at Ife, while 60% wọ́n lọ, wọ́n tún padà wá náà ni. Majority wọ́n tún padà wá. lẹ́yìn ogun tí wọ́n ń sọ, kí ló wá padà ṣẹlẹ̀? Adélẹ́kan Olúbùṣe, Ọọ̀ni Adélẹ́kan Olúbùṣe àkọ́kọ́ ń lọ sáàkì Mọ̀dẹ́kẹ́ pátápátá, ó lé Mọ̀dẹ́kẹ́ kúrò nílé Ifẹ̀ pátápátá. In 1921 ni wọ́n ẹ̀sẹ̀ gba Mọ̀dẹ́kẹ́ padà sílé Ifẹ̀. Ọọ̀ni Adélẹ́kan Olúbùṣe àkọ́kọ́ ó wá látòkò yẹn fọ́ rọgí nígbà náà pé ilé bàbá òun dahoro ń ló padà wálé. Àrọ́bà àtàn fílẹ̀ ńgbà náà wípé Mọ̀dákẹ́kẹ́ ọmọ tí ń lé wọn láàrin ìlú, wọ́n kàn sáà máa gbúrú owó lára wọn ní kálukú fi sá lọ. But 1921 wọ́n bẹ̀bẹ̀ táfọwọ́ síbi tọ́wọ́ gbé ni wọ́n gbà wọn padà sílé Ifẹ̀. Mọ̀dẹ́kẹ́ òun ni ara tèmi, ṣùgbọ́n a lè sọ pé torí pa fẹ́ sọ nǹkan ká mọ̀ bá lè bàbá wa jẹ́ ojúlówó ọmọ àlè láyà. So mo nígbàgbọ́ pé yẹn ti máa dáhùn ọ̀rọ̀ àwọn tí wọ́n rò pé àwọn fẹ́ fi lè Ifẹ̀ ṣe ẹ̀yẹ́. It was never an empire like Ìbàdàn Ọ̀yọ́. Now àwọn ọ̀rẹ́ wa náà sọ̀rọ̀ yẹn,
ń bọ̀ o pé Ife was not an empire like Ọ̀yọ́ and Ìbàdàn. Ọ̀yọ́ legacies náà ló post ẹ̀. Ọ̀rànmíyàn dynasty is over in Ọ̀yọ́. Sọ yẹ kó post ẹ̀ tó bá jẹ́ pò yeye. Tó ayẹ́ pọ̀ mọ̀ túmọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀. Awólọ́wọ̀ needed a story to elevate Ife and politically unite Yorùbás. Kí ló bá dé ń bẹ̀? Á túmọ̀ ẹ̀ fún wọn. But two things happened. His spiritual significance was recognized. Is spiritual? Mo ń bọ̀ o. Mo fẹ́ mú question by question ni o. Ó ní okay, it was never an empire like Ìbàdàn and Ọ̀yọ́. Why tí Ilé-Ifẹ̀ ò fi jẹ́ empire like Ìbàdàn and Ọ̀yọ́? Ó ní pé Ilé-Ifẹ̀ ò kógun jàlú káàkiri láti kó èèyàn tà. Ilé-Ifẹ̀ ń jagun láti protect territory ni. So bàbá wa ní two things happened. Its spiritual significance was recognized. That means àtẹ̀ntọ́ lọ àtẹ̀ntọ́ bọ̀ àtẹ̀ntọ́ gbà àtẹ̀ntí ọgbà at the end of the day náà wọ́n sì gbadà gbà wípé Ilé-Ifẹ̀ ní orírun ní orísun gbogbo wa. But two things happened. Its spiritual significance was recognized. Now, but more fundamentally, when Awolowo founded Egbe Omo Oduduwa, he needed that Oduduwa Ife story to elevate political unity among the Yoruba people. Now, bàbá gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Wọ́n ní, but more fundamentally, when Awolowo founded Egbe Omo Oduduwa, Egbe Omo Oduduwa sílẹ̀ ní ọdún 1945, but wọ́n wá inaugurate ẹ̀ nílé Ifẹ̀ lọ́dún 1948. Wọ́n wá ní he needed that Oduduwa Ife story to elevate political unity among the Yoruba people, to elevate political unity. A láti kóra wa jọ gẹ́gẹ́ bí ọmọ káàrọ̀ òjìrì, gẹ́gẹ́ bí ìran kan náà. A nílò Ifẹ̀ gẹ́gẹ́ bí orírun. Níbi tí ìdí igi wà nù, ó wá ní oríṣiríṣi ẹ̀ka. Gbogbo àwọn ẹ̀ka tó wá ní èso lórí. Tá bá bẹ̀rẹ̀ sí, tá bá ń sọ̀tàn ẹ̀ ni yóò unite wa. Because nígbà tí bá sọ̀tàn débi pé ara lé dádì mi nìyí o. Ẹ lọ wádìí tẹ́ bá rí para lé dádì mi nìyí lóòótọ́, ẹ ti rí mi gẹ́gẹ́ bí ọmọ ìyá kan náà nìyẹn. Nǹkan t'Awólọ́wọ̀ ṣe ń gbà yẹn nìyẹn, ṣé n tí ò dáa ni. And the most influential on it then was Aderemi, who became what you now call a governor. The governor was ceremonial. You understand? They were calling them premier, right? But there was a governor. The Windham the Azikiwe represented the Queen. Yes, as president. General. Yes. No, it was even made the president, wasn't it? He became president when Nigeria became a republic. Now, and the most influential Ooni then was Aderemi, who became governor of the Western region nígbà yẹn. So, now, ó ní àwọn Awólọ́wọ̀ lò láti promote ẹgbẹ́ wọn. Now, Yes, but he wasn't the one with the power. mo fẹ́ kó jẹ́ pé ẹnu rà láti máa gbọ́. What power? So, but both of them claim the history they want to claim. So when they call me and say, "But you're an historian," I said, "This is not an historian's business." Now, ọ̀rọ̀ tí bàbá yìí wá sọ níbẹ̀ yẹn, àwa ní ń bá wí. Wípé both of them claim the history they want to claim. Ó túmọ̀ sí pé oríṣiríṣi ìtàn ní ń bẹ ńlẹ̀. Ntí kálukú fẹ́ yàn láàyò, ntí kálukú fẹ́ gbé lárugẹ nínú ẹ̀ ńlá pick. Bàbá wa ní wọ́n pé when they called me, I told them, this is not historian business.
because báwọn yẹn ṣe máa pe Professor Tóyìn Fálọlá ń gbé àṣebóhùn kọ̀tàn ní ṣebóhùn pìtàn ní ọ̀rọ̀ ló délẹ̀ yẹ wá bá wa dá sí pé kì í ṣe iṣẹ́ òhùn pìtàn kò sóhùn pìtàn tó máa níyì nírú táìmù yìí lágbára Ọlọ́run kò sóhùn pìtàn tí ó fọwọ́ sọ̀yà pé òun fẹ́ jáde òun máa níyì ní táìmù yìí Kennedy torí pé oríṣiríṣi àwọn èèyàn ló kọ̀tàn ọ̀nà ibi tí kálukú wọn kọ̀tàn gba ọ̀tọ̀ọ̀tọ̀ kò wá sínú wọn tí ó sọ wípé tẹnìkan tọ̀nà tẹnìkan ọ̀tọ̀nà so ṣùgbọ́n kálukú wá yẹn eléyìí tó fẹ́ yàn láàyò. Because you're basically making political claims on the history you choose on your own. Is an Alafin connected to an Oni? Is there any relationship, blood relationship? That is point. Is Alafin connected to an Oni? Is there any blood relationship? Ẹ já gbọ́rọ̀ lẹ́nu Professor Tóyìn Fálọlá. In the history, Yoruba mythology of creation and expansion, yes. Okay. If you want to understand Yoruba cities, their origins, there are three elements: fundamentalist, primary migration, secondary migration. Kí n tó rìn jìnnà bẹ́ẹ̀ Mr. Edmond béèrè lọ́wọ́ bàbá ṣé nǹkan kan connect Aláàfin pẹ̀lú Ọọ̀ni papọ̀ ó sọ̀rọ̀ nípa blood relation bàbá wà caution níbẹ̀ yẹn kí wọ́n tó dáhùn kí ọ̀rọ̀ tí wọ́n sọ kó má fa wàhálà sí wọn lára bí wọ́n bá ní wọn connect ó possible bí wọ́n bá náà connect ó possible ṣùgbọ́n Ọ̀yọ́ ń ṣe bí ẹni pé àwọn connect nísìn bàbá wa ní tá bá fẹ́ wò ó in the history Yorùbá mythology on creation and expansion bó la ṣe dá Yorùbá lẹ̀ bó nìran Yorùbá ṣe bẹ̀rẹ̀ àwọn wo ni wọ́n so lórí wa bó la ṣe tàn káàkiri bàbá ní ó possible kí ẹ̀jẹ̀ ó wà láàrin wọn ní tó pa wọ́n pọ̀ ọ̀rọ̀ yẹn wà very very sensitive ní tó pa wọ́n pọ̀ now wọ́n wá ní bàbá fẹ́ sọ̀rọ̀ nípa ìpìlẹ̀ kókó mẹ́ta there are three elements: fundamentalist, primary migration and secondary migration. So now Fundamentalist is Oduduwa story. This is where we created. And they can even take you to the spot. But as Yoruba became Christians and Muslims, they created a theory of external migration. now point mi níbẹ̀ yẹn because àwọn ọmọ Ọ̀yọ́ bẹ̀rẹ̀ sí ní rant káàkiri lórí social media wọ́n ní the story of Oduduwa is fiction. That means it was invented. It wasn't real. Pé kìí ṣe ojúlówó ìtàn tá bá sọ̀rọ̀ nípa Oduduwa pé fiction ni èrò lásán ni so wọ́n fẹ́ sọ ní sọ wípé bàbá yìí sọ bẹ́ẹ̀ now bàbá wa ní fundamentalist is Oduduwa story. This is where we were created and they can even take you to the spot. Pété bá délé Ifẹ̀ lónìí o wọ́n lè sọ pé ibi tí Ilé Ifẹ̀ ti bẹ̀rẹ̀ ní ibi táwọn Odùduwà ti lò gbàrẹ́. Bàbá yẹn wá ní but as Yorùbá became Christians and Muslims, they created a theory of external migration. That is ibẹ̀hún ṣé kí n sáré play ẹ̀ jẹ́ kí n sáré play ẹ̀. So sometimes they will connect Oduduwa with Mecca, with Saudi Arabia. Sometimes they will connect Oduduwa with Mecca, with Saudi Arabia. Mo nígbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń gbọ́ mi lónìí wọ́n lè testify pé mi Àkàndá Awíkonko mo wà nínú ẹni tó kọ́kọ́ wá sọ̀rọ̀ wípé mi ò nígbàgbọ́ pé Oduduwa wá láti Mecca. Mo láti wádìí ìtàn orílẹ̀-èdè Saudi Arabia
Yorùbá ò jẹ jáde ń bẹ̀, Odùduwà ò sì jẹ jáde ń bẹ̀. Àwọn ìtàn tí wọ́n kọ́ lẹ̀ fún wa ńgbà náà wọ́n pè ní Odùduwà náà fi sọ pé ìjẹ̀sìn kan ṣẹlẹ̀ ní Mọ́kà ńgbà tí Ibrahim kan àti bàbá rẹ̀ ń bọ̀ ṣà ó wá dáná so òòṣà wọn lànábì wá gbógun tì í. Sáyé ànábì ni, sáyé ànábì láyé Odùduwà, ànábì wá gbógun ẹ̀sìn tì í. ńgbà tánábì gbógun ẹ̀sìn tí ni wọ́n wá lé Odùduwà kó Mọ́kà, ó wá jáde pẹ̀lú àwọn èèyàn. Èmi wá ní kò sí nǹkan kan tó mú Odùduwà àti Mọ́kà papọ̀ as far back as more than 10 years to this time. mo gbé bóòlù Odùduwà ṣe rìn láti Mọ́kà débì, ṣé wọ́n fòkun náà, ṣé wọ́n fọ àwọn àpáta tí ń bẹ lójú ọ̀nà náà? Because ọ̀nà Mọ́kà ọ̀nà òkè ọya ń bí ni o, ọ̀nà Sókótó lèyàn gbà lọ Mọ́kà, kéèyàn ó tó rìn láti bí dé Sókótó yóò ní iye ọjọ́ tí ó fi rìn o, kéèyàn ó tó wá kọjá Nìjẹ̀ nǹkan mọ́ wá lọ kó o tó ṣẹ̀ṣẹ̀ dé Egypt, kó o tó múrin àjò Saudi Arabia pọ̀n. Mo rí i pé kò connect mọ́ra wọn, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ara wọn, ṣùgbọ́n wà lákọọ́lẹ̀ fún wa bẹ́ẹ̀. Tẹ́yìn bá tèmi bá ńgbà tá a bẹ̀rẹ̀ léèwé àkọ́bẹ̀rẹ̀ àti secondary ń gbé Mẹ́kà l'Odùduwà ti wá, tó délé Ifẹ̀ tadé ó bá àwọn èèyàn ń bẹ̀ wọ́n á tẹ́wọ́ gbà á. Ìtàn tá a jí bánu. Ṣùgbọ́n ìkọ̀ọ̀kan nu wa tá a jẹ́ Sọ́màlì lápè wá àbọ̀mọ ọkọ tá a lè tún fi ìdí kókò wá yarí pé kò rí bẹ́ẹ̀ sẹ́, pé mi ò gbà sẹ́. With due respect, inú ẹ̀ náà ni mo ti sọ̀rọ̀ ti Jésù. Ẹ má tún já lọ bẹ̀ torí àwọn ẹlẹ́sìn tó nígbàgbọ́ nínú ẹ̀. Kí n mọ sọ nípa ẹ̀ pé ìgbàgbọ́ nípa ìbí ẹ̀ pé wọ́n bí pẹ̀lú oyún ẹ̀mí mímọ́. Everything mi ò Christian lèmi náà o. A sọ̀rọ̀ débẹ̀, bàbá ẹ̀ máa sọ̀rọ̀ débẹ̀ náà. Pé ìwádìí fi hàn pé gbogbo ẹni tán bí wá sílé ayé ó wá pẹ̀lú ìdàpọ̀ ọkùnrin àti obìnrin ni. Ṣùgbọ́n tẹ́ bá sọ lójú Christian yóò dìjà. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan la ṣèwádìí tá a bá bọ́n ṣe fílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Láyé àtijọ́ ẹ nígbàgbọ́ nínú àbíkú, gbogbo ala nígbàgbọ́ nínú àbíkú láyé àtijọ́. But later la tó wá mọ̀ wípé kò sí tí ń jábíkú, àìsí immunization ni, kò sóògùn tí wọ́n lè lò, kò sí CS, kò sóògùn tí yóò mọ̀ ọmọ develop tàbí tí yóò pa àwọn àrùn kan tó lè ṣe abiyamọ nínú oyún. Ńlá fi ń rí dúró jayé, ńlá fi ń rí kòkú mọ́, ńlá fi ń rí mọ́ lọ mọ́, ńlá fi ń rí dúró sinmi. So at the end of the day ńlá tó wá ẹ̀sẹ̀ bá wípé kò rí bẹ́ẹ̀ rárá, kò lọ bẹ́ẹ̀ pàápàá. Sáyẹ́ǹsì ńlọ́pàbí kórun àbọ̀n ti bímọ aládùúgbò yín nìsín tán sọ ń dúró jayé, tán sọ ń kòkú mọ́, tán sọ ń mọ́ lọ mọ́, tán sọ ń kò sọ́kọ́, tán sọ ń dúró sinmi, kò sí mọ́. So now wọ́n wá relate, ló jẹ́ kán relate ẹ̀sìn Christianity and Islam. Àwọn Muslim wọn ò fẹ́ sọ wípé ìran Odùduwà tó sí àwọn lẹ̀, oníṣègùn ni, oníṣègùn ìbílẹ̀ ni, oníbílẹ̀ ni, oníṣẹ̀ṣe ni, babaláwo ni, nǹkankan, pé yọ́ wà irritating pé ìbí àwọn, orísun àwọn iná fi lọ story Odùduwà mọ́ Mẹ́kà. Ṣé báwọn kan lọ́kọ̀ tán ọ̀hún? Ǹgbà tọ́rẹ̀ mi àgbàlẹ̀ tó sọ wípé ká mọ̀ mú táwọn nǹkan tán yìí like bí Professor Tóyìn Fálọlá, same Professor Tóyìn Fálọlá yìí àtàwọn tó kù ká mọ̀ mú tí wọ́n mọ̀ mú láà máa mú mọ́. Àwọn ni wọ́n create wàhálà tí ń bẹ́lẹ̀ yìí. Ní tí wọ́n kọ́ lẹ̀ làwa dé bá la nígbàgbọ́ nú ẹ̀ ló wá ń fàjà yìí. Pé bó ṣe gbọ́ tiẹ̀ kọ́ nìyẹn, bó ṣe gbọ́ tiẹ̀ nìyẹn, bí mi ṣe gbọ́ ọ̀dọ̀ mi lélẹ̀, bí wọ́n ṣe rí tiẹ̀ nìyẹn, bí mi ṣe rí tọ̀dọ̀ mi lélẹ̀. Ló wá ń bí gbogbo àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ yìí. Ìjà gbọ́ bàbá ìsíwájú sí. They are not the only groups who do that. These stories were created. Yes, you have to create them. This story were created. Bàbá ní yes, they have to create them. Bàbá dẹ̀ sọ pé kì í sáwa nìkan la nírú tán bẹ́ẹ̀, la kọrú tán bẹ́ẹ̀, including European countries and other African countries.
kálukú ní ṣe kíyọ̀ ọdún tóun wọn ò fi ẹnu dídán wọn pọn àwọn alálẹ̀ wọn ṣe báwa la pọ́n Ṣàngó lé pé ń yọná lórí ń yọná lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ tí ń yọná lórí tí ń yọná lẹ́nu nísìnyí petrol wọn ń dà sẹ́nu tán fi náà sí kínú tó lè jáde lẹ́nu wọn. so gbogbo mírèkù tí ń ṣẹlẹ̀ láyé àtijọ́ tá a láwọn òòṣà irúnmọlẹ̀ wa ń ṣe ń gbà yẹn kò sí kankan tí ń wáyé ń bẹ̀ mọ́ lónìí fúnra lára wa la pọ́n wọn lé ńgbà tó Odùduwà ń bọ̀ láti kọ̀lé ọ̀run bọ̀ wá sí kọ̀lé ayé ẹ̀wọ̀n ló tọ̀ wá ó gbé igbá erùpẹ̀ àti adìẹ lẹ́sẹ̀ 5 omi ni gbogbo ilé ayé wà nígbà náà Odùduwà wá da erùpẹ̀ tó wà nínú gbá ọwọ́ ẹ̀ ó dà sórí omi ó wá mú adìẹ lẹ́sẹ̀ 5 yẹn ó wá fi sórí erùpẹ̀ yẹn ó wá ní kó máa tàn káàkiri ìyẹn wá ń tàn káàkiri ìbéèrè mi lọ́wọ́ wọn ni pé so ẹ fẹ́ sọ pé Odùduwà ní ó ṣẹ̀dá China ṣáà ronú dáadáa ànìgẹ́ ńbó l'Odùduwà ti rí erùpẹ̀ tó gbé dání ńbó ló ti rí gbá sí lọ́run táwọn èè ló ti rí gbá tá ń fún sọ́lọ́run ló fún bàbá sọ wípé ókè o ńgbà tó dá síbẹ̀ adìẹ yẹn wá bẹ̀rẹ̀ sí ní tàn án náà wá dé pé bóun ló ṣe dé wá sọ pé ilẹ̀ yẹn fẹ̀ ni wọ́n fi ń pè ní Ilé Ifẹ̀ mythology ni fiction ni àpọ́npọ́ ní eégún gbómìnà ká wá pé Ifẹ̀ tá a bá sọ pé Ifẹ̀ lórírun ayé kì í ṣe pé orírun China tàbí orírun India orírun ràn káàárọ̀ oòjíire ìnílé Ifẹ̀ jẹ́ àtànmọ́ China àtànmọ́ Japan àtànmọ́ Korea àtànmọ́ America àtànmọ́ London kò sí nǹkan tó mú àtànmọ́ Pakistan tàbí Libya tàbí Bangladesh àwáyé lọ́tọ̀ọ̀tọ̀ wọ́n wáyé lọ́tọ̀ọ̀tọ̀ kálukú ń gbègbè ayé tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ so gbogbo àwọn ìtàn yẹn was created kò dé bad kí ni kálukú ní pọ́n ní gbé tiẹ̀ lárugẹ láti gbé ìpìlẹ̀ wa lárugẹ ni wọ́n fi ṣe gbogbo eléyìí tí wọ́n wáyé lónìí ọ̀tẹ̀ náà ló bí ńgbà tá a kórìíra òótọ́ ọ̀rọ̀ Amẹ́ríkà ò jáde láti wá padà tú ìtàn wọn pé kò rí bẹ́ẹ̀ mọ́ India ò sọ pé ìtàn wọn ò rí bẹ́ẹ̀ mọ́ gbogbo wọn ni wọ́n ní past torí gbà tílé ayé bẹ̀rẹ̀ kì í ṣe gbà tílé ayé bẹ̀rẹ̀ kọ́ mọ́ ká wá ló bẹ̀rẹ̀ ibi nǹkan kan lẹ́fi kọ̀ọ̀kan lẹ̀ ńgbà tí ò tí wà dáyé ńkọ́. And I just wake up and say, let me create a story. Like Genesis chapter 1. Now, ẹ gbọ́ bàbá yẹn, that's Mr. Edmond Obilo. The man is very, very gifted, talented, intelligent. Ó ń béèrè lọ bàbá Fálọlá wípé ṣó rọrùn fún èèyàn kan láti dédé jí lójúmọ́ kó dẹ̀ sọ pé mo fẹ́ kọ̀tàn. Sẹ́yìn fẹ́ sọ mi pé kò rọrùn. Àwọn tó ń ṣeré orí ìtàgé ńkọ́. Tí wọ́n dédé ro nǹkan, tí wọ́n sì kí bírò mọ́lẹ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kọ́, tẹ́sì mọ̀ wò tẹ́ mọ̀ rẹ́rìn, tẹ́sì mọ̀ wò tẹ́ mọ̀ sunkún. Yes, ghost. Gbogbo ghost nǹkan fiction ni. Ìdẹ́rùbà ni. Wọ́n create ẹ ni. Láti jẹ́ kí ọjà wọn ó dùn. So tí ò bá ti sí ghost, tí ò sí nǹkan tí ó máa dẹ́rùbà yín, kò sí nǹkan táwọn èèyàn kan máa jẹ. Ìwọ lọ́la lọ́sọpá làkàlà ni. Ló lọ gbé báwọn èèyàn kan wọ́n sì sọ fún ọ pé ó léwu o. Wọ́n dẹ̀ sọ fún ọ pé ó léwu o. So now ó rọrùn fáwọn èèyàn láti kàn déédéé jókòó. Ọmọ Ọ̀yọ́ tí wá ń dunnú tí ń yọ̀. This same way ni wọ́n ṣe invent story Ọ̀kànbí. Kéèyàn ó déédéé jí kó sọ pé Odùduwà bó ṣe lówó tó bó ṣe mọ èèyàn tó bó ṣe lágbára tó ó bí ọmọ kan ṣoṣo Ọ̀kànbí lórúkọ rẹ̀ Ọ̀kànbí wá bímọ 7. But àwọn ọmọ méjèèjì tẹ́ pè lọ́mọ Ọ̀kànbí kò sílé tó claim Ọ̀kànbí gẹ́gẹ́ bí bàbá wọn bẹ̀ yàtọ̀ sọ́yọ́ nìkan. Bàbá yìí náà sọ̀rọ̀ Ọ̀kànbí ń bẹ̀.
Ilé Ifẹ̀ tó nìtàn wọ́n ní kò sí Ọ̀kànbí nílé Ifẹ̀. So kí wá ní ń dùn nínú ẹlẹ́wọ̀n ẹ̀ tó sọ aago mọ́wọ́, kí ní ń yàpọ̀n rẹ lórí? Ìwọ Ọ̀yọ́ legacy àtàwọn elégbèrò ẹ̀, kí ní ń yàpọ̀n yín lórí tó fún rẹ̀ lọ oko, ó fún rẹ̀ wáṣu, ó fún rẹ̀ bẹ́ṣu, ó fún rẹ̀ fi súná, ó fún rẹ̀ wá ọdún mọ́yà, ó fún rẹ̀ gúnyán? Kí ní ń yà lórí? And it was created. Fiction, right? That's the point I'm For a making. fiction, if you are a Christian, you will. It was created. Edmond ní fiction, bàbá ní you call it fiction, n tí wọ́n lè pè nìyẹn. But wọ́n create ẹni, ó tẹ̀wọ̀n rọ̀, wọ́n create ẹni. Ifẹ̀ wá sọ wípé kì í ṣe títẹ̀wọ̀n rọ̀ àkọ́kọ́ tí wọ́n sọ pó gbé pa ìgbẹ́ erùpẹ̀ dání yẹn náà ń pè bẹ́ẹ̀. But nítorí pé òkè ọ̀ra ni wọ́n kọ́kọ́ ń gbé, láti sọ̀kalẹ̀ sísàlẹ̀ ẹbẹ̀ wọ́n ní ìdí okùn tí ó gbé wọn désàlẹ̀ ilẹ̀ wọn tí wọ́n pé ó tẹ̀rọ̀ sílẹ̀. Ibi abámọ̀lúdé làákìlú mọ́. Ẹ ń bá nífẹ̀ẹ́ nǹkan tàbí ó nílò ìmọ̀ kan ni máa ń ṣèwádìí ẹ̀, torí páwa nílò rẹ̀ ńlọ́jà máa ṣèwádìí ẹ̀ láàárọ̀ lọ́sàn-án lálẹ́ lójoojúmọ́. Ẹni tí ó bá wádìí ẹ̀ ó náà ó pe ní fiction. Gbọ́rọ̀ bàbá ìdílẹ̀. Angry if I say fiction. All right. Now, gbọ́ tí bàbá sọ́mbẹ̀ yẹn, ó ní you can call it fiction. If you are a Christian, you will be angry if I tell you it's fiction. Pé Genesis chapter 1, pé wọ́n create ẹni. Ṣó gbàgbé tẹ́ ẹ bá jẹ́ni tí ń tẹ̀lé mi bọ̀, mo wà nínú àwọn tó jáde wípé mi nígbàgbọ́ nínú Adam and Eve, story Adam and Eve, it was invented. Ọlọ́run ní ọgbà ìdẹ̀ra, ọgbà Édẹ́nì, Ọlọ́run wá dá Ádámọ̀ sínú ẹ̀, Ọlọ́run wá rí pé Ádámọ̀ nìkan máa nílò olùrànlọ́wọ́, ó wá forun ìjìká kùn, ó wá yọ eegun ọ̀há rẹ̀, ó wá fi dá Éfà. It was invented, it was created. There is nothing like that. In the reality of life, there is nothing like Eden, Garden Eden. Wọ́n lọ́run ló wà, Ọlọ́run wá lé wọn lé ayé. Ọ̀tọ̀ ni tí ń bẹ lọ́run tó ń bẹ lókè tá ń wò yìí, ọ̀tọ̀ ni tí ń bẹ lé ayé. Ilé ayé ni igbó wà, ilé ayé ni koríko wà. Ilé ayé ni ilẹ̀ wà, ilé ayé ni wọ́n ti ń gbin nǹkan tó ti ń so. Ìbéèrè wa ń bẹ tí mo wá béèrè lọ́wọ́ àwọn èèyàn láti ẹjọ́ yìí, gbogbo ẹ̀yin tẹ́ ka Bíbélì dáadáa. Ńgbà tá ka Bíbélì, Ọlọ́run dá Ádámọ̀, ó yọ Éfà lára ẹ̀ àbí? Okay. Ádámọ̀ àti Éfà wá wọ́n bímọ méjì, wọ́n bí Kéènì, wọ́n bí Ébẹ́l. Àwa ní àwọn méjèèjì rúbọ sọ́lọ́run, Ọlọ́run tẹ́wọ́ gbẹbọ Ébẹ́l, kò bá ti Kéènì. Kéènì wá pàbúrò rẹ̀ Ébẹ́l. Kéènì wá sá kúò, ó sá lọ ìlú mi ìwó ló sá lọ. Nílùú ìlú yẹn ó wá fẹ́yàwó, ó wá bí ọmọ, wọ́n wá sọmọ yẹn ní Enoch. Ta ló bíyàwó tó fẹ́ tó bí Enoch? Ìlú wo ló sá lọ tó bá jẹ́ pé ọgbà Édẹ́nì nìkan ní bẹ? It was invented, it was created. Ló jẹ́ kí bàbá Fálọlọ́ sọ wípé ilẹ̀ káàrọ̀ òjìrè nìkan kọ́ ni wọ́n ti create story bẹ́ẹ̀. Ó ṣẹlẹ̀ nínú Bíbélì náà bẹ́ẹ̀. Yọ́dẹ̀ wà nínú Kùránì náà bẹ́ẹ̀. Kì í dẹ̀ ṣe ilẹ̀ káàrọ̀ òjìrè nìkan ló ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Pé tí n bá sọ fún ọ pé wọ́n create Genesis chapter 1 ni, inú ẹ̀ ò ní dùn gẹ́gẹ́ bí Christian. Many people will still message me after this program, Mr. Awikonko, ẹ má máa sọ̀rọ̀ lórí Christianity, ẹ má máa sọ̀rọ̀ lórí Jesus, because wọ́n ti rí mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ bẹ́yẹn. With due respect, èmi sì gbà fún Odùduwà, mo gbà fún Awólọ́wọ̀, mo gbà fún Abíọ́lá, mo gbà fún Akíntọ́lá, mo gbà fún gbogbo àwọn tó jẹ́ tán dàlúlẹ̀ nílẹ̀ káàrọ̀ òjìrè ju Jésù àti ànábì Muhammad lọ. Kennedy, Jésù kìí sí ọmọ káàrọ̀ òjìrè, ànábì kìí sọ ọmọ káàrọ̀ òjìrè, ọmọ Saudi Arabia ni. Aka Bíbélì náà débì kan, bó ti ẹ̀ jẹ́ páwọn èèyàn ni wọ́n tò àwọn sórí ibẹ̀ papọ̀. Wọ́n jẹ́ kó yé wa wípé Ọlọ́run ò ní rán wòlíì kan sílùú mi, Ọlọ́run máa rán wòlíì sínú ìlú ẹ̀ ni.
èmi tèmi náà ń sọ̀rọ̀ ẹ̀ nísìnyí yàtọ̀ sí olùṣọ́ àgùntàn lọ́wọ́lọ́wọ́ tí mo ṣe ń sọ̀rọ̀ báyìí nísìnyí ẹ̀yin ní àgùntàn mi tí mò ń bá sọ̀rọ̀ lọ́wọ́ mo dàbí olùṣọ́ àgùntàn lọ́wọ́lọ́wọ́ báyìí I am like a shepherd ẹ̀yin ní àgùntàn mi tí mò ń bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àwa náà ṣe jẹ́ àgùntàn pásítọ̀ tàbáwọn ìmáàmù tàbáwọn àfáà wa tí wọ́n ń fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa tá a pè lọ́rọ̀ Ọlọ́run tí wọ́n ń fi ọ̀rọ̀ ẹ̀mí bọ́ wa. So kẹ́nìkan máa wá rọ́bìṣì orírun ẹ̀ nísìn kò ní make sense. Because faith means you have to believe the story. Bàbá ní faith make us to believe the story. Ìgbàgbọ́ ń ló máa gbàgbọ́ nínú ìtàn yẹn tí gbogbo wa fi ń preach ẹ̀ káàkiri. Ìgbàgbọ́ ló mú a sọ wípé Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ àfi kó ronúpìwàdà. Ìgbàgbọ́ ní jẹ́ ká sọ wípé Jésù ń padà bọ̀. Tó fi jẹ́ pé láyé ìran baba ńlá baba wa ni wọ́n ti ń sọ, láyé baba ńlá baba wa wọ́n ti ń sọ, láyé baba wa wọ́n ti ń sọ, láyé tiwa náà wọ́n ti ń sọ. Ìwádìí ìjìnlẹ̀ ló wá jẹ́ ó yé wa nísìn pé ayé kankan ò níbi tí ń lọ, ayé ò ní parẹ́, àwa tá à ń bẹ nínú ayé là á máa parẹ́, là á máa kọjá lọ, á máa sọ̀tàn centuries títí ayé ò fi parí, ayé ò ní parí. So, if you tell a Christian God made the earth in 7 days, if you call it fiction, he's going to get angry. Now, pé Ọlọ́run dá ayé àtọ̀run àti gbogbo tí ń bẹ nínú ẹ̀ láàrin ọjọ́ méje. Oníjọba sọ fún Christian pé fiction ni, pé kò sí tí jẹ́ bẹ́ẹ̀, reality dẹ̀ ni kò sí tí jẹ́ bẹ́ẹ̀. The story was created because láti extort ẹ, láti mú ọ sìn bí ẹrú, wọ́n láti sọ nǹkan kan fún ọ tí yóò arrest mind ẹ, tí ó mú ọ ju kẹgbẹ́ òṣèlú A kó tó sọ fún ọ pé kó tẹ́wọ́ gba ẹgbẹ́ òṣèlú àwọn, wọ́n kọ́kọ́ gba ẹgbẹ́ òṣèlú B jẹ́ fún ọ. That is the reality of life. Ẹ ń bá fẹ́ gbọ́ nu wa ló máa gbọ́, ẹ ń bá fẹ́ kà sí nu wa ló máa kà sí, ẹ ń bá fẹ́ kà kún nu wa ni ó kà kún. Yeah. So just call it faith. Just don't call it fiction, just call it faith. Now, bàbá wa ń sọ̀rọ̀ wípé Odùduwà bàbá ńlá bàbá wa, ọmọ Ọ̀yọ́ kan ò lè bá wa pè ní fiction. You can only call it faith. Gbogbo àwọn ìlú tí wọ́n gbà wípé àwọn jáde láti Ilé Ifẹ̀, faith ló mú agbàgbọ́ bẹ́ẹ̀. Àwa wá jẹ́ oníwádìí, àwa lọ káàkiri ìlú, àwa trace wọn padà sí Ilé Ifẹ̀. Majority ìlú. It is not a matter of pé dandan kan jọmọ Odùduwà. Mọ̀ bá jọmọ Ọbalùfọ̀n, mọ̀ bá jọmọ Aláyémọrẹ́, mọ̀ bá jọmọ Ògbógbódìrín, mọ̀ bá jọmọ Ọ̀rànfẹ̀, mọ̀ bá jọmọ Odùduwà, mọ̀ bá jọmọ Ògún, mọ̀ bá jọmọ Ọ̀rúnmìlà, mọ̀ bá jọmọ Ọbàtálá. Ilé Ifẹ̀ ni wọ́n sá ti bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn, níran wọn ti dìde. So they came in contact with the Quran and the Bible, and they began to revise the history. Remember, They came in contact with the Bible and Quran, and they began to rewrite history, to revise history. Tuntun kọ, kálukú tuntun kọ. subsequent years, the Igbo also said they are Jewish people. Àbí àwọn Ìgbò náà sọ wípé ẹ̀yà Júù làwọn, pé Israel làwọn ti wá. Ṣé wọn ò sọ bẹ́ẹ̀ ni? Ṣé Ìjẹ̀bú ọ̀jáde ńgbà kan wípé Wàdáì làwọn ti wá? Bí àwọn ìsọmọ Odùduwà. Àwọn tó mọ̀ gbàgbọ́ nínú ẹnu wọn náà gbàgbọ́. Àwọn tí ó tako pé Ifẹ̀ làwọn ti wá ń tà wọn o. Rẹ́mọ nífẹ̀ làwọn ti wá. Torí pé agbègbè Rẹ́mọ sì wà nílé Ifẹ̀ títí dọ̀la. Ibi tán pè ní Rẹ́mọ sì wà títí dọ̀la. Gbogbo àwọn ẹ̀rí mọ jẹ́mi ìsó sì wà nílé Ifẹ̀ títí dọ̀la pẹ̀lú àwọn ìlú tó jáde kúrò níbẹ̀. Lúwo, àwọn ọmọ tán, àwọn tí wọ́n ń jọba ń Lúwo lónìí tán tẹ̀ Lúwo dó, wọ́n nílé Ifẹ̀ làwọn ti wá. Olúwo dórí àpèrè ó wá sílé Ifẹ̀, ó wá gbolé wọn bẹ̀. Ó claim ẹ̀ wípé òun lẹ́tọ̀ọ́ láti jọba ń Fẹ̀, ó túmọ̀ sí pé ó mọ̀ pé Ilé Ifẹ̀ làwọn ti wá. Ọ̀yọ́ náà tí Ọ̀yọ́ bá lọ tọ́yọ́ bá bọ̀, Ọ̀yọ́ sọ wípé Ọ̀rànmíyàn Ilé Ifẹ̀ ló ti kúrò.
kí wá ló wá ṣẹlẹ̀ nísìnyí a máa débẹ̀. Who came from Israel. People do that. Now, when you come to the primary migration, after creating Oduduwa, right? Mm-hmm. They now move further that he had one son, which they gave a name. Mm-hmm. After they create the Oduduwa, they now move further that Oduduwa had a son, which they gave name. Nti bàbá yìí sọ ni pé Oduduwa was invented. Tàbí story around him was invented, was created. That is to say, the story of Okanbi was also created. Because kò yẹ kó sọ wípé wọ́n fún lórúkọ, ó yẹ kó sọ pé ó bí ọmọ kan. Orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀kànbí. But bàbá sọ clearly ń bí wípé wọ́n wá create ìtàn Ọ̀kànbí náà. Wọ́n fún lórúkọ. And the son has a number of children. Oromia was one of them. And that was the connection between ancient Oyo and Ife. So now, and the son had a number of children. Oromia was one of them. Torí tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ nísìnyí pé àwọn ọmọ Ọ̀kànbí méje ni o. Ẹ wá sọ pé àbígbẹ̀yìn wọn, ṣùgbọ́n àbígbẹ̀yìn wọn ni Oromia. Okay, and that was the connection between the ancient Oyo and Ife. Láti dáhùn blood relation tí Mr. Edmond béèrè lọ́wọ́ bàbá pé kí ni in tó connect Aláàfin pẹ̀lú Ọọ̀ni papọ̀ gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀. Are you getting me? Now, and that was the connection between the ancient Oyo and Ife tied to Oromia. Are you getting me? Tied to Oromia. And that same Oromia tied Ife with Edo history. Now, and that same Oromia tied Ife with Edo history. Tá bá fẹ́ sọ nípa relationship Edo àti Ilé-Ifẹ̀. A mú Oromia, a sọ pé Oromia ló bẹ̀rẹ̀ era of Obas níbẹ̀. Pé Ògìsó dynasty ni wọ́n ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé wọ́n bẹ̀rẹ̀ ọba jíjẹ Oromia ló fi yan ẹ̀ lọ́lẹ̀ níbẹ̀. Current king comes who is revising the story, creating his own story. The Edo, the Oba. Bàbá ní ọba Edo nìsín ó gbé tàn yẹn sẹ́gbẹ́ kan, ó ń create story tiẹ̀. Sorry o, fóònù mi kan ló fẹ́ kú o. So pé ó ń create story tiẹ̀. Ó ń create story tiẹ̀, okay? Benin. It was Oromia that created the Benin monarchy for them. So, and then you now have secondary migration, where those children originally went, okay, to Edo, Oyo. People also now left those regions to create their own, creating a lot of secondary stories. So from those children. Now, lẹ́yìn ìtàn Oromia, ibi tí wọ́n dé, àwọn ìlú tí wọ́n ti kọ́kọ́ jáde kúrò nílé Ifẹ̀ tí wọ́n tẹ̀dó, láti inú àwọn ìlú yẹn, àwọn ìlú míì náà wá ń jáde láti ibẹ̀. Ìyẹn ni secondary migration. So now, which of them became Ooni? It was the one living there. Now, ẹ wá gbé ilé tó wà crucial tó ti jẹ́ problem Ọ̀yọ́ tipẹ́tipẹ́ tí Ọ̀yọ́ fi máa sọ wípé ẹrú l'Ọọ̀ni, abọrẹ̀ l'Ọọ̀ni, igbá l'Ọọ̀ni, ìkòkò bàbá sàásùn l'Ọọ̀ni. Mr. Edmond béèrè lọ bàbá, èwo nínú àwọn ọmọ Odùduwà ni Ọọ̀ni?
Are you getting me? So now, but okay, of those children, which of them became Ooni? Baba wa ni the one living there in his father's palace. Ilé tó kù nílé tó wà nínú ààfin bàbá wọn òun lọ ni. Only the other left. His father's palace. All children of The other left. They left. Oromiyan came to Oyo, Yes, and went to Benin. but they are all children of Oduduwa. They are children of Oduduwa's son. Oduduwa's son. Okabi, they call him. Okay. So these stories have been there. They are all children of Oduduwa. Baba ni of Oduduwa's son, which they give name. Baba also. Forever. So all these stories have been there forever. Rivalry will not stop between the Alafin and The Oni. rivalry was Now, another crucial question. And the rivalry will not stop between the Ooni and Alafin. Now, Egboro Baba. created by the British. When The rivalry was created by the British. Now, because àwọn ọmọ Ọ̀yọ́ will usually say òṣèlú ló gbé agbára fọ́ Ọ̀ọ̀ni. Aláàfin ni bàbá Yorùbá tẹ́lẹ̀. Àwọn Awólọ́wọ̀ ni wọ́n gbé agbára fọ́ Ọ̀ọ̀ni. Ẹ wá gbọ́ reality bó ṣe ṣẹlẹ̀ gangan. Àwọn British ni wọ́n fa rivalry. Àwọn ni wọ́n kọ́kọ́ elevate Aláàfin nígbà tí wọ́n mọ̀ tán wá. Ìgbà táwọn Awólọ́wọ̀ dé ni wọ́n sọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀, ibi lórírun wa, wọ́n dágbára padà sílé Ifẹ̀. Kó ṣèlú tó bẹ̀rẹ̀ rárá. raised the Alafin as the number one preeminent king of the Yoruba, And Awolowo now came. and now reverse that. And by the 50s, Adeyemi was deposed, and Awolowo now said the spiritual head, if we are all children of Oduduwa, was the preeminent one. And remember that if you study the politics, Now, here we come. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti wà ń bí látàárọ̀, God bless you. Ṣé ìbínú? Ọ̀rọ̀ ló kó mo rò wá. Àkó alákòólá sì kó lẹ́ẹ̀kan tare ní àìmọye ìgbà ni. Bàbá kó gbọ̀nsẹ̀ ìtànlẹ̀ yọ mọ rùn pani ni. Ó ní the rivalry was created by the British when they raised the Alafin as a number one preeminent king of Yoruba. Ngbà tí wọ́n raise Aláàfin ni rivalry yẹn ti bẹ̀rẹ̀. Kì í ṣe Aláàfin ló yẹ kán raise. But torí pé Aláàfin ni wọ́n transact business pẹ̀lú. Torí pé Aláàfin ni wọ́n ra ẹrú lọ́wọ́ ẹ̀ tí wọ́n ń ta tẹ́ ń ṣe business tó wà ní center nígbà yẹn. Now, wọ́n wá ní, and Awolowo now came and reversed that. Awolowo ló wá dé wípé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ibi tá bá pè lórí àgbọ́dọ̀ fi tẹ̀lẹ̀. Ibi tá bá pè lórí ìrun náà ni wọ́n máa jẹ́. So, pé Ilé Ifẹ̀ lórí ìrun wa, and ibẹ̀ náà ni preeminent king ló ti gbọ́dọ̀ wá. So, Awolowo now came and reversed that, and by the 50s, Adeyemi was deposed. Nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀ láàrin bàbá Adéyẹmí ẹlẹ́ẹ̀kejì ìyẹn bàbá Adéníran pẹ̀lú Bọ́dé Thomas, that was 1953. Wọ́n depose bàbá ní 1954. So now, and Awolowo now said, the spiritual head, if we are all children of Oduduwa, bó bá jẹ́ pé lóòótọ́ o, gbogbo ala nígbàgbọ́ pé ọmọ Odùduwà ni wá. Kí ló dé t'Awólọ́wọ̀ sọ wípé Àkárìgbò Rẹ́mọ tàbí Àwùjalẹ̀ Ìjẹ̀bú ńlọ ẹ̀kọ́ jẹ́ olórí, tàbí kí bàbá ó rèsì ọba wọn Kẹ́nẹ́ to first class ọba pé káwọn náà lọ opportunity yẹn, but Awólọ́wọ̀ sọ wípé rántí pé Ilé Ifẹ̀ láti wá.
gbogbo wa ti wá. Ẹnikẹ́ni tó bá jókòó sórí àpèrè yẹn ìní olórí gbogbo wa. Tó bá jẹ́ pé lóòótọ́ o gbogbo wa lára gẹ́gẹ́ bí ọmọ Oòduà, tá bá dẹ̀ ń sọ pé ọmọ Oòduà kò túmọ̀ sí pé Odùduwà gangan ló fẹ̀jẹ̀ bí wa. Ká jẹ́ kó máa ró létí àwọn tí wọ́n rò pé àwọn fẹ́ tún ìtàn kọ tàbí yí ìtàn padà.